lókù kí òun máa yọ ọ ná. Ẹni tó bá sọ fún ènìyàn ni yóò jẹ́ kí wọ́n mọ nǹkan kan. Òun kò ní sọ fún ẹnikẹ́ni. Òun kò sì ní náwó lọ́nà tí wọ́n fi lè mọ́ fura sí òun. Nígbà tí òun kò ní ṣíwọ́ oko ríro. Bí àṣá bá gbé adìyẹ tí àwòdì sì gbá lọ́wọ́ rẹ̀, irú ẹjọ́ wo ni àṣá lè pè? Àṣá ló yẹ́yin ni àbí òun ló pamọ́? Ọwọ́ adìyẹ rèé, kò tọ́ kankan nínú wọn. Ó gbé àpò aṣọ yìí nílẹ̀. Ó gbé wọnú ahéré lọ. Ó da èkùrọ́ sílẹ̀ nínú agbọ̀n kan nínú ahéré. Ó lọ já ewé ọ̀gẹ̀dẹ̀. Ó fi tẹ́nu agbọ̀n yìí. Bí Ọlọ́run ti ṣoore fún ènìyàn nìyí. Bí àdúrà ènìyàn ṣe é gbà nìyí. Ọlọ́run kò ṣáà ní sọ̀kalẹ̀ wàá gbé owó fún aráyé kankan rí. Òun kò sì wọ ilé ẹnikẹ́ni lọ jalè. Káṣá sọ pé òun wá owó yìí jáde nínú ilẹ̀ nínú oko òun ni gẹ́gẹ́ bí iṣu. Òun kórè rẹ̀ ni. Ẹnìkan kọjá lọ lójú ọ̀nà nítòsí ahéré. Adéjùmọ̀ dáwọ́ dúró. Ó wo ọ̀nà ibẹ̀. Ó rí bàbá àlùfáà kan tó ń tẹ̀ kẹ̀jẹ́kẹ̀jẹ́ lọ lójú ọ̀nà. Kò mira tí àlùfáà yìí fi kọjá pátápátá. Ó ní láti jẹ́ pé ó ti lọ sọ́nà oko kan ni. Ó jí lọ láàárọ̀ tàbí ó ti lọ látàná nítorí ẹsẹ̀ ló ń rìn, kò gun kẹ̀kẹ́. Nígbà tí àlùfáà ti lọ jìnnà, Adéjùmọ̀ sáré gbé àpò aṣọ náà sọ sínú agbọ̀n. Ó sì tún ṣẹ́ ewé ọ̀gẹ̀dẹ̀ lé. Ó wá kó iṣu lé orí ewé ọ̀gẹ̀dẹ̀ yìí. Ó sì kó ẹ̀fọ́ ẹbòlò lé orí iṣu. Ó gbèrú. Ewé ọ̀gẹ̀dẹ̀ kan kù sílẹ̀. Ó fà á lọ́wọ́. Kò wulẹ̀ paṣọ dàmọ́ tí ó fi kọrí sí ọ̀nà gbọ̀ngàn. Gbérí oko tó wọ̀ sọ́rùn tó fi ń ṣiṣẹ́ nínú oko náà ló wọ̀wọ̀ nú ìlú lọ. Nígbà tí ó já títì, ó bá àwọn mọ́tò tí wọ́n tò ní gbémúlémú. Ó mọ̀ pé àwọn ọlọ́pàá mọ ẹyẹ mọ́tò wò lójú odò yìí nídàgbà. Ṣùgbọ́n èyí kò bá lẹ́rù. Ta ni lè fura ẹrù olè sí òun? Ó kan mọ́tò kan tí wọ́n ṣímú rẹ̀ sókè tí wọ́n ń túnṣe. Mọ́tò ọ̀hún ló dúró níwájú yìí. Àlùfáà kan ló wà nínú rẹ̀ yìí. Awakọ̀ ni ó ń tún mọ́tò yìí ṣe. Mẹkáníìkì kọ́, nítorí aṣọ dáadáa ni ẹni náà wọ̀. Àlùfáà inú ọkọ̀ yìí sì ṣí ìwé kan lọ́wọ́. Ó ń kà á. Nínú kó ṣe ìwé àdúrà kan ni. Nítorí pé kò tóbi tó Bíbélì. Pẹlẹbẹ lórí. Ó kọjá lára mọ́tò náà. Àwọn ìwé mìíràn wà lórí ìjókòó mọ́tò lọ́dọ̀ àlùfáà yìí. Ǹjẹ́ àlùfáà tí ó gba ẹ̀bá oko òun lọ lẹ́ẹ̀kan kọ́? A jẹ́ pé kì í ṣe oko kan ló ti ń bọ̀ lẹ́ẹ̀kan. Bóyá ó lọ gbọ̀nsẹ̀ nínú ìgbẹ́ ni. Ẹ wá wo ibi tí mọ́tò rẹ̀ bàjẹ́ sí. Wíwọlé tí òun ó wọlé. Yàrá òun lòun ó wọ̀ lọ. Jẹ́jẹ́ lòun ó sì máa ṣe bí ẹrú Ọlọ́run. Ẹ̀dá kankan ò ní mọ̀ pé owó ti jábọ́ fún òun. Pé òun ti kúrò nínú ìsọ̀wọ́ tálíkà. Òun ti wọ ẹgbẹ́ àwọn olówó. Lọ́fẹ̀ẹ́ lófò láì san kọ́bọ̀. Ìfà sì wọlé tọ̀ òun. Àlàbá ṣàkíyèsí pé bàbá àgbẹ̀ yìí kọjá lára mọ́tò òun. Ẹ̀wù gbérí oko tó wọ̀ sọ́rùn lẹ́ẹ̀kan náà ló tún wọ̀ sọ́rùn. Ó gbé agbọ̀n kan lérí. Ó sì ṣẹ́ ewé ọ̀gẹ̀dẹ̀ bò. Àlàbá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí ó ti fẹ́ kó rí gan-an lórí. Ó fi àgbàlagbà kan tó ṣí lọ́wọ́ sílẹ̀ lórí ìjókòó mọ́tò lẹ́gbẹ̀ẹ́ àwọn ìwé yòókù. Irú ìwé wo ni onímọ́tò yìí kó jọ wọ̀nyí? Bí ó bá ṣe pé ààyè wà ní, òun ìbá kà wọ́n wò. Ṣùgbọ́n ààyè kò lè sí. Bí òun bá sì rìn síwájú díẹ̀ sí, ni òun ó gbé mọ́tò onímọ́tò kalẹ̀ tí wọ́n wá wọ ọkọ̀ èrò tí yóò máa gbé òun lọ sí ibi tí òun lọ. Òun ó sì ti yanjú ọ̀rọ̀. Rasaki, pa ẹmu ọkọ̀ dé, jẹ́ ká máa lọ. Rasaki pa ẹmu ọkọ̀ dé. Ó wọnú ọkọ̀. Nígbà tí mọ́tò tí ó wà lẹ́gbẹ̀ẹ́ sún síwájú, òun náà fi mọ́tò tirẹ̀ tẹ̀lé. Wọ́n tún lọ ní gbémúlémú. Wọ́n ń sún kẹ́rẹ́. Wọ́n ń sún mọ́ àwọn ọlọ́pàá. Àlàbá ń wo bàbá àgbẹ̀ lọ níwájú. Wọ́n dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ọlọ́pàá kan yọjú sínú mọ́tò. Àlùfáà ní eléyìí ẹ jẹ́ kó máa lọ. Kí Ọlọ́run kí ó bùkún ọ. Ṣé kò sí ìṣẹ̀lẹ̀ búburú o? Àrẹ́rà o. Alàgbà, ìwé ọkọ̀ là ń wò, ṣùgbọ́n ẹ̀yin lè máa lọ. Ẹ ṣeun, Ọlọ́run yóò wà pẹ̀lú yín o. Ó dàbọ̀. Àyà Àlàbá tún já nígbà tí ó gbọ́ tí ọlọ́pàá kan sọ fún èkejì rẹ̀ pé àwọn ìwé lápàdé tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ nípa ẹ̀ fún ẹ yẹn, ó ló wà lórí ìjókòó mọ́tò àlùfáà yẹn. Àbí lápàdé ló ní mọ́tò yìí? Àbí àwọn ọlọ́pàá dá mọ́tò náà mọ̀? Bí wọ́n bá mọ̀, kí ni ṣe tí wọn ò dá òun dúró? Àbí kinní kan tún ṣẹ́kù lẹ́yìn máa ṣe nìṣó? Ǹjẹ́ lápàdé ti ń wá mọ́tò rẹ̀ báyìí? Ǹjẹ́ ó ti sọ fún àwọn ọlọ́pàá? Kò dájú. Wọn ìbá dá òun dúró báyìí ni, nígbà tí ó jẹ́ pé wọ́n ti mọ̀ ọ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n wọn ó lọ sọ fún un pé àwọn rí mọ́tò rẹ̀ tí àlùfáà kan ń gbé lọ sí Ìbàdàn. Òun kò kúkú ní lọ sí Ìbàdàn. Gbọ̀ngán lòun ti yà sí ọ̀nà Ẹ̀wó kí òun sì ṣiṣẹ́ ọ̀dọ̀ bàbá àgbẹ̀ yìí tán ni,
kí òun gbé mọ́tò lápàdé sọ sílẹ̀. Bàbá àgbẹ̀ yìí ti rìn jìnnà nígbà tí wọ́n kúrò lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àlàbá ní kí Rasaki tẹ̀lé kí ó má bá, ṣùgbọ́n kí ó má jẹ́ kí ó rìn síwájú jìnnà jù. Nítorí náà bí mọ́tò bá ti fẹ́rẹ̀ bá bàbá yìí, Rasaki á dá ọkọ̀ dúró. Bó ṣe wọ́n á kọjá rẹ̀ díẹ̀, wọ́n á dúró títí òun náà ó fi kọjá wọn. Bí wọ́n ti ń ṣe ajá ńlẹ̀ kòkò nìyí títí bàbá àgbẹ̀ yìí fi yà ní ìyànà ọ̀nà gbọ̀ngàn tí ó yà sí ọ̀nà gbọ̀ngàn. Rasaki náà yà sí ọ̀nà ibẹ̀. Ó kọjá bàbá àgbẹ̀ yìí, ó tún dúró, ó tún ṣímú ọkọ̀ sókè. Nígbà tí bàbá àgbẹ̀ ti rìn jìnnà síwájú, Rasaki tún pa ẹmú ọkọ̀ dé, ó sì tún tẹ̀lé. Báyìí ṣáà ni wọ́n ń sún kẹrẹrẹ títí wọ́n fi wọ àárín ìlú lọ. Rasaki náà ní àbítúláàsì. Ní ìyànà kan báyìí ni bàbá náà ti yà kúrò lójú títì ńlá. Rasaki náà wa mọ́tò kọjá ìyànà yìí díẹ̀. Ó rí ìyànà títì kan, ó sì yà síbẹ̀. Bí ó ti yà kúrò ní títì ńlá ni ó dúró. Àlàbá jáde, ó sì ní kí Rasaki tẹ̀lé òun. Wọ́n padà sí ìyànà tí bàbá àgbẹ̀ yìí ti yà. Nígbà tí wọ́n débẹ̀, wọn ò rí mọ́, ó ti parẹ́ mọ́ wọn lójú. Kíákíá ni Àlàbá béèrè lọ́wọ́ ọkùnrin kan tí ó rí níbẹ̀. Ẹ jọ̀wọ́, mo ń béèrè bàbá àgbẹ̀ kan báyìí tó ṣẹ̀ṣẹ̀ ń ti oko bọ̀ nísìn, kò pẹ́ tó kọjá ní. Àbí Adéjùmọ̀. Ó lè jẹ́ bẹ́ẹ̀. Ó ru àgbẹ̀ kan lérí, ó ṣe ewé ọ̀gẹ̀dẹ̀ bó. Ọwọ́ Adéjùmọ̀ níṣẹ́ òun náà lẹ́ ń wò lọ́ọ̀kan tí ń wọnú ilé rẹ̀ òun ló wọ gbérí oko tí ń bẹ lọ́hùn, eré tí fàràǹdà ń bẹ wájú rẹ̀ lọ́ọ̀kan. Ẹ ṣé púpọ̀. Àlàbá rí Adéjùmọ̀ nítòótọ́, ó sì tẹ̀lé. Rasaki náà tẹ̀lé Àlàbá láìmọ̀ nǹkan tí wọ́n ń lọ ṣe. Adéjùmọ̀ ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀ lọ́ọ̀dẹ rẹ̀ ni Àlàbá àti Rasaki wọlé sọ́dọ̀ rẹ̀. Bí Adéjùmọ̀ ti rí àlùfáà, ẹnu yà á, ìdààmú sì hàn jáde lójú rẹ̀. Nígbà tí ó tẹjú mọ́ àlùfáà yìí dáadáa, ó rí i pé ìbọn ìléwọ́ kan púnpún báyìí wà lọ́wọ́ rẹ̀. Ó wá kúrò ní ìyàlẹ́nu, ó di kàyéfì fún. Ẹ̀rù jìnnìjìnnì bà á, ó sì ń ṣe é kókó pé àbí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, kò lè gba ohun tí ojú rẹ̀ ń wò gbọ́. Irọ́ yà ni. Ṣùgbọ́n Àlàbá kò fi àyè sílẹ̀ fún iyèméjì náà láti gbọ́n nílé. Kò ṣe méní, kò ṣe méjì, ó kàn na ìbọn ọwọ́ rẹ̀ síwájú ni. Ó pa Adéjùmọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ láì béèrè ẹjọ́, láì dúró gbẹ́jọ́. Bí àlá ló ṣe Adéjùmọ̀ tó fi dẹni ìtàn tí ó rí yeye ní mògún. Ta ẹ̀ṣẹ̀ ló pọ̀ jù níbẹ̀. Àlàbá tún retí kí ẹlòmíràn tún jáde. Ẹnikẹ́ni kò tún jáde mọ́. Bí wọ́n bá tún kù, kí àwọn náà máa bọ̀. Àwọn àkú fárí gbogbo ẹran ìbọn. Ó yẹ ojú ìbọn rẹ̀ wò, ó fi ẹnu ìbọn run mú, ó gbóòórùn ẹ̀tù, ó sọ ìbọn ìléwọ́ ọwọ́ rẹ̀ sápò. Àlàbá kò dúró wò ó lójú. Bí orí ọ̀kẹ́rẹ́ ò bá fọ́, ẹ̀rẹ̀kẹ́ ọmọ ènìyàn ò lè dùn. Àfi bí obìnrin kan báyìí sì ti jáde nínú yàrá kan tí ó ní òun kí Adéjùmọ̀ káàbọ̀. Bí ó ti jáde ni ó rí àlùfáà tó yìnbọn pa Adéjùmọ̀. Ó kígbe bọnu, ṣùgbọ́n kí ó tó lè ké jáde lẹ́ẹ̀kejì, ìbọn ti tún dáhùn lára òun náà. Òun náà sì ti di èrò àlùkìámọ̀. Ọ̀rọ̀ yìí kò ṣáà gbọdọ̀ ní ẹlẹ́rìí. Àlàbá gbé agbọ̀n Adéjùmọ̀ ru Rasaki. Wọ́n sì padà sínú mọ́tò wọn. Rasaki ń wakọ̀ lọ láàrin ìlú gbọ̀ngàn. Ẹnikẹ́ni kò sẹ́ ẹ̀. Rasaki mà mọ ọkọ̀ wà o. Ìyà ń jẹ ẹṣin, ẹ̀ ló máa rí sá. Pẹ́rẹ́ ẹnu ni kò tó mú sáré ni, àbí kẹ́sẹ́ ti ń gún wọn níkùn. Ìyà ń jẹ ìyá àgbà, ẹ ló mọ ẹrù rù. Ìṣẹ́ ń ṣe alágbàro, ẹ ló mebè kọ. Rasaki ló ń wakọ̀ àbítúláàsì. Kí la rí ṣe fún oòrùn tí ń pani? Bí wọ́n ti fẹ́rẹ̀ jáde ní ìlú gbọ̀ngàn, wọ́n kan ìyànà ẹ̀wò. Àlàbá ní kí Rasaki yà níbẹ̀. Ọ̀yọ́ gan-an ni ọkàn Àlàbá mú láti lọ, kí ó sì ti ibẹ̀rẹ̀ èmi nì. Bí ajá bá fẹnu kómí apọ́nulá, bí ó bá gbé egun asáré jìnnà, bí ó bá wá forí kọ́gbẹ́, ọ̀nà ilé ní í gbà. Àlàbá ń kọrí sí oko èmi nì. Ó ń fẹ́ kó èrè oko relé. Òun ṣàgbọ́dọ̀ rí ibi sásìnì ní gbogbo agbègbè ibẹ̀. Ilé sì làbọ̀ ìsinmi oko. Kí Ọlọ́run ṣáà má jẹ́ kí èrè oko yìí di ọ̀ràn oko mọ́ òun lọ́wọ́. Àwọn ọlọ́pàá tún wà lọ́nà Ìwó. Kí ló dé? Ṣé kìí ṣe pé wọ́n ti mọ ọ̀nà tí òun ó gbà? Ṣé kìí ṣe pé wọ́n ti mọ ibi tí Àlàbá lè sá lọ? Ṣé kìí ṣe pé wọ́n ti mọ̀ pé Àlàbá ní orúkọ labalábá tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ọ̀nà oko èmi ni yóò sì máa lọ. Ọ̀nà Ọ̀yọ́ ni yóò sì gbà débẹ̀. Ṣé kìí ṣe pé wọ́n mọ labalábá? Àlùfáà ni wọn kò mọ̀. Wọn kò ṣáà létí ìmọ̀ pé òun jí ọkọ̀ lápàdé gbé. Wọ́n kan àwọn ọlọ́pàá náà. Rasaki sì dá ọkọ̀ dúró. Àwọn ọlọ́pàá yìí kò tilẹ̀ yẹ mọ́tò àlùfáà tó ń kàwé wò tí wọ́n fi ní kí wọ́n máa lọ. Àlàbá ní kí Rasaki gbé iṣu ńlá kan fún ọlọ́pàá. Rasaki mirí, ó dìde, ó lọ gbé iṣu fún ọlọ́pàá. Ẹni tí wọ́n gbá létí mẹ́fà, tí a ṣẹ̀ṣẹ̀ ní kó ṣe sùúrù, kò ṣe sùúrù ló pé mẹ́fà. Àwọn ọlọ́pàá dúpẹ́, wọ́n bu ẹ̀rín sẹ́rẹ̀kẹ́.
àlùfáà gbaṣu lóko ó wá fún àwọn níbẹ̀ wọ́n tún juwọ́ sí mọ́tò àlàbá bí ó ti ń lọ kúrò lọ́dọ̀ wọn. wọ́n kọjá ìyànà ìkirè tẹ̀sán ìwó ilé ìwó fúnra rẹ̀ wọn kò bá àwọn ọlọ́pàá pàdé mọ́ ṣùgbọ́n àyà àlàbá ń já pé bóyá àwọn lè pàdé ẹni tí ó mọ mọ́tò lápàdé tí ó lè lọ ròyìn fún. ṣùgbọ́n ó pinnu pé láìpẹ́ yìí ni òun ó gbé mọ́tò náà kalẹ̀. ìtumọ̀ lápàdé kò yé rárá. yóò ti wá ṣe ti Rasaki sí ṣé ẹnu Rasaki lè bò. ṣùgbọ́n Rasaki kò tilẹ̀ jẹ́ wí nǹkan kan bí èdè kò bá ń dì í. síbẹ̀síbẹ̀ àfi bí ajá bá kú ni kò ní lè gbó mọ́, àfi bí àgbò bá kú ni kò tún ní lè kàn, àfi bí àkùkọ bá kú ni kò tún ní lè kọ. ọ̀rọ̀ náà wúwo lọ́kàn rẹ̀ ṣùgbọ́n bí iná bá jóni jó ọmọ ẹni tara ẹni là á kọ́kọ́ gbọ̀n dànù. ẹni tó bá wo ojú àáké kò ní jẹ oyin inú àpáta. ṣe bí Rasaki náà pààyàn rí ẹ̀san ni yóò jẹ́. ìtanràn ni. àlàbá ní kí Rasaki dá ọkọ̀ dúró. Rasaki ṣe bẹ́ẹ̀. ó ní kí ó gbé agbọ̀n kí ó tẹ̀lé òun. Rasaki gbé agbọ̀n ó sì tẹ̀lé. àlàbá yà sínú ìgbẹ́. Rasaki náà yà sínú ìgbẹ́. àlàbá ní kí Rasaki sọ agbọ̀n kalẹ̀. Rasaki sọ agbọ̀n kalẹ̀. bí ó ti ń sọ agbọ̀n kalẹ̀ ní àlàbá ta á níbọn ní pàkọ́. Rasaki kò mọ ìgbà tí òun kú. àṣírí ẹni mẹ́ta kò lè tú bí méjì nínú wọn bá kú. àlàbá bọ́ aṣọ àlùfáà sílẹ̀. ó bọ́ aṣọ àlàbá sílẹ̀. ó rọra bọ́ aṣọ Rasaki kí ẹ̀jẹ̀ mọ́ bá yí. ẹ̀jẹ̀ kò yí rárá. àlàbá wá kó aṣọ Rasaki ó sì wọ̀ wọ́n àti ẹ̀wù àti ṣòkòtò àti fìlà. àlàbá mú kọ́kọ́rọ́ mọ́tò níbi tí ó ti bọ́ sílẹ̀ lọ́wọ́ Rasaki. ó gbé àpò owó nínú agbọ̀n. ó fi iṣu aṣọ àti Rasaki sílẹ̀ bẹ́ẹ̀ nínú igbó. kí ó tó ọ̀sẹ̀ mẹ́rin eegun wa ń kéke nìkan ni Rasaki ó kù. inú igbó sì ni kò sí ẹni tí yóò rí. bí ènìyàn tilẹ̀ rí wọ́n máa rò pé bóyá àlùfáà ló kù tí awakọ̀ rẹ̀ pa. bí àwọn ọlọ́pàá yóò bá máa wá ẹnikẹ́ni kiri Rasaki ni wọ́n máa wá kì í ṣe labalábá. nítorí náà ó tún padà sọ́dọ̀ Rasaki ó sì fi aṣọ àlùfáà wọ̀. ó fi ara aṣọ náà nu ẹ̀jẹ̀ tó yí i lọ́wọ́. ẹ̀rín pa á. àlàbá kò pànìyàn rí. labalábá kò pànìyàn rí. ṣùgbọ́n àlùfáà àlàbá labalábá pànìyàn léraléra láàrin ọjọ́ méjì. àlùfáà pànìyàn ọ̀rọ̀ ńlá. àlàbá padà sínú mọ́tò ó bẹ̀rẹ̀ sí wakọ̀ lọ sọ́nà Ọ̀yọ́. àṣé gbogbo rẹ̀ tilẹ̀ lè rọrùn báyìí. bí àrògún bá ti wà kí ni kò ṣeé ṣe.